0510319 Alihuda Islamic Development Foundation Jais Bank account wa uni ati gbo uni atun wa ran wa leti nipa pe ki atun mo tele wa lo ni sise ntele tori pe akororo wa ni oro tini ohun na ni jijade awon obirin tori pe gbogbo wa lawo bi osun kan ati bi ojo bi melo seyin opolopo obirin ti pada wonu ile won ti joko jeje fofin olohun opolopo ba le ti mo fin olohun se latara awon iyawo re ba wa ni jade won yi bawo ni o se ye ki o nkaluku wa o gbegba tori popolopo ti mo sagbayo mo ti gbadagbon nisin en tin be soko to en tin be nkafancha ati be be lo awon to fe jade nle kini sharia islam wa so nipa jade won kisi ni won to je ojupa ojuse iwo to je bale to e ku si lori jijade awon obinrin re yauni lahi taala awon naya yi ni olubanisoro wa ni won mo ya si lapa kini lapa keji tun won ba ni se ni yebe yebe ti Olorun ba le kola ko se ni rorun fun wa Olorun ko si je ki agboro na e ka mu lo ola ti bi ani ku Olorun ba le kola bismillah laqad bana lin nasi uda ghayra annahu gadau bi jala bibi hawa qad tajali babu gadau bi jala bibi hawa qad tajali babu أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم ربي علمنا ما ينفعنا وأنفعنا بما علمتنا وزدنا علما أما بعد أقول السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته لن يتدك فالله سبحانه وتعالى تيترك يتقف النبي صلى الله عليه وسلم a ki gbogbo jamaa muslimin lapapo ati gbogbo olugbo wa na ni ayikaye ta ti ngbo wa afi salamu ki gbogbo muslimin gbogbo awa yokuna aki awa na nta ki poku ijoko aboku teti abi olorun obele da wa gbogbo igbeju ta ti se saju nu ramadan olorun oba ki ogba lesin fun wa ko si fi aljana sasan fun wa owo la nambe ni ita farase ni gbogbo epata olorun oba ربنا تقبل منا انك انت السميع العليم افلي افي بي اولون اوبا اولون مسا سيبي اكوريتي وان غبسي مي واجو تي ا جو مو غبيه اوليني اون ني اون تو ني سي بيلو اجادي اوان تي وان جي اوبيرين اسي مو كوي اوبيرين انو كو بيرين اومو جي يا ابي كي اوبيرين اومو جي اومو اوبيرين اومو وا نيبو ياو awon ko meteta yi obirin mo be nbe abi ko won je egbon ababuro fe nikan tin tumo pe igbesi aye won o ni se pelu igbesi aye awon okunrin kodan bawo jo wa se ri oro kembe tawon obirin mo so loro te po oro yi se dede nigba mi nigba ton ba fe se faari won so pe awon o fi ye won pa won ni iyo aye so be si ni awon afaajo ye wa pe nigba ti iyo to ba baje ko se un ta fi tun se ta ni ba si woye looto a ri pe to birin ba pira re niyo laye pe solohun pe won be looto a le wo ise ti won ti se saaju lawon ti won ti jeyan laarin awujo ipa wo ni awon to ja won ya won ni won si kini ni won ko a ri ina wa nabi olohun pelu to je pe won bi won obi won o si laye ati ere n to pe iya nikan ina lo ni itumo ilapa ipo iya lara omo nigba to birin ba nbe ni kini nipo iya asire nti nbe lagba lagba tolomo obirin ta kwara dibi oro te pe bigbesi aye re se pada ri ati tawon omo yen na o isi owo awon omo obirin yi itele ase olorun oba ohun lo je ki ojo ale baba awon oda ni mo fi so pe obirin omo je iya abi ko mo je iyawo abi ko mo je kini ko mo je omo bakan na ari ninu awon ti obirin inu awon obirin ti won je iyawo
to je pe bi Olorun se si oko won ati ilugbesi aye won to fi gun to si fi deni aljanna ipa tawon yawo won ku nbe nbe sugbon awon yawo yi o dede nipa bi o je pe ipa ti Allah subhanahu wa ta'ala ti Olorun oba Allah to gbele awon obirin yi lowo awa bukata ka setan ati tele ka setan ati gbera wa sipo ti Olorun oba Allah to gbe wa si ile ni oji ka mo gbe yawo pe ma takhruju la ul marhatu kilo obirin o tori e jade ge bi afa wa se so opolopo obirin ti wole en ti nbe ni rin ajo o ko wale ko nfe wa se kini mo fe wa se sari foko mi elomi na to je pe loru loru ni wole re o fi ala si wole re baba yi ni mo close sugar afa o ka ke hu lati gbongbo gan pe kini o gbe wa jade kate to se sita didi pe baba yi ni mo se kini ni mo wole to ta ba mo eleyi awo kunrin omo bi ta wa na o ku si ta lo ti won sita sa wa ni aba won la fi gbe wa pe ma takhruju lahu al marhatu kilo bi ni o tori e jade yo bo so pe ese se dede se kini ki dede se lasan o tumo pe ti o ba nidi won ni jade kila gbara le aya wa nusratul azab Allah subhanahu wa ta'ala olorun oba pa awon obirin lase olorun gbe awon to je oba awon to lolaju ninu awon obirin olorun oba doju ase yen ko awon to je pe okin oko won bale si won okin awon na bale soko won awon to je papoju e to gaju ile won labo oko won eni owo awon na eni owo olorun wa doju ko won lawon afa fi wa ni ase yen ta ba ri na ke ta won ke ma so pe yawo anabi nikan ni ah won lawon to je pe ipo oko won gan ke se nule ta mo jawo ta won aya tori eso kale pe te ba wonule anabi o e ke mo mo pe fe ba won yawo re soro leyin gaga ni mo se kini ke mo duro si amo won pe won ise ni abuku oko won ise ni abuku inu ile ti won gbe na inu ile to wa conducive fun ase tolorun pa won ni won to ba wa je pa won yi wa bukata ase yi tohun ti bo se je pe won ise ni abuku won ise ni idoti a je pe awa yoku ta je yawo fun eni yowu ninu rin okunrin ase yi n ba wa wi ti e se pa ase n fa wa do wa gan to pe ta ba lo wo si ya ke oro yin awon aya yen a pada ri pe o ko gbogbo ran obirin to ba fe wo aljanna o ko sinu ni olorun ni wa qurna fi buyutikun olorun ba ni e fi di ma ile yin wala tabarrajna tabarruj aljahiliyyah alula olorun ni ti condition oba mu yin jade ituma aya yen niyan to ari aslu nbe asiri dorura pe ipile ni pe ile ni e mo gbin gbogbo gba kodi awon afa ni se nisba ile sodo won won ni tasrifan lahun olorun ba fi se kini o fi sapanle won ni omo ti so mo nu ile kan ngba won ti fe nibe a pe ile re kodi lodo yoruba na a pe iyale kodi no sharia islam gbogbo obirin ni ya inu ile to ba wa awon obinu won so dipo pe agba abi kini kan asi wo pe ile na to pe nu asawa ni oba je kala fi ojoba so koni ke se wo wọn nínú àyà yìí ọlọrun ọba ni ẹ fìdí má léyìn pé ìpìlẹ nìyẹn tọbí àtọlọhún sì dámọ wọn léyìn tí ọba jẹ pé àdámọ rẹ ọfẹ di àdámọdì òun ni ò nífẹẹ sí ìsekínì ìfìdí má lé ní gbogbo ìgbà tó ìjẹ pé níbẹ ọlọrun ti mọ sẹrí àwọn ọlà yọ mọ sẹrí àwọn ọbọkànbalẹ wà bá ńbẹ ṣùgbọn gbogbo bùkátà kọ ló lè gbọ tán láì ní jáde fúnra rẹ lọfin tẹ bá wá jáde wàlẹ tabarujna tabarujal jahiliyyati alula jade ti bodo yato e bodo jade bi jade awon alaimo kan tana eleyi je ko ye wa wi pe ko sun ta pe lolaju abi tahriril mar'a pe afa free awon obirin ti awon garbi ti won pariwo leni bi o je pe won fe da obirin pada soko aimo kan atoko ailaju itumo pe gbogbo ipepe to ba fe gbe obirin jade saarin awujo pe eyin na mo wa se competition pẹlu awon to je counterpart yin lawon okunrin eleyi fe je ipepe lo bi da obirin pada si bi un ti e sadamo re ton fe da wahala si lorun ta ojo fi baje bi o ba je leni pelu a mu akole wa
atawon alaye awon ti we ti so ni members ti won se muslimi ta na regret pe ha ase un ta se yi asaburu ni ohun lo si sun awujo wa debi to de loni wan mana tolon ni wa qarna fi buyutikun wan al amru bi qarar al mar'a fi baytiha wa targhib fihi ipa obin lase ati se won loju koro pe ile ni e ma gbe gbogbo gba wan eleyi ni aya keji to gbe wa ko wala tabarrujna tabarrujal jahiliyatil ula woni lo njuwe fun wa pe ki se pe aya yi o laysa ma'naha man'u min al khuruj mutlaqan ke ko tun mo pe won woro jade rara ki oda laira ki to be ti wole oda al kiyama iro eleyi o sinu islam ki to ba ti wole bayi oda al kiyama ko si bukata le gbe jade to ba si wu be ko won fe jade na ke tun sese o ko to won ba ti wole o pe odijo won ba n gbe hun lo sare a ni po jese sugbon ki se pe awe ohun ti islam mu wa ni pe ipile ni pe e fi di male condition mo se kini yo mo gbe yin jade won tori pe kini sare islam o fe se lewo fobirin awon owo kan to je awon owo re to je pe yo mo ri awon owo yen al husul itite to wore mo ti awon iwo yen awon al hukuku yen ko sogbon to fe dasi ni tani ni ta le re ni bakana ouna ni pe aya yi won ni juwe fun wa ola ti nbe fun ifidi male ju kini lo ju imo jade lo eleyi ni ipile won ta ba ti wa ri bayi ati mo pe gbogbo nto ba ti je pe nita lobirin o ti se intumo pe obi ti n jade ko ni bi ipile gangan o ti n bo si bi atoto sa ti mo pe nto wa ni idi igi ni ti idi igi bayi lo wa koda ko diwo mo bayi aye so po se kini aye so po jabo lo se kini lori igi aba mo so be iyen duro ni digi ko gun oke diwo mo igi yen ti o ba je pe igi ba sindi to tu lati le ko si ohun ti o se ni jamba okan re o si bale bo te ba wa to ba gungi tan ipo ti jade obirin wa ni pe o ti wa gungi bayi o ti wa wa ni bi atoto ni bi enu lenu ba tegun ba fe iyen le jabo ti o ni ri guye gun pada mo alaafia ro si ni se kini ko ni joke mo o ton pe ti o ba gun ti o jade lo si bi atoto yen o bukata awon ofin lọlọrun fi so ko wala tabarrujna tabarrujal jahiliyatil ula won tori pe kini obin fe jade ko ni bi aslu re to je tabia re obin fe jade ko nbe niyan nigba to ri bayi ati wa mo pe faru o mo tele atoto mo tele ipile ni won ko bi ni o le ri ise re tọlọrun ba yan ko le ri ise ifidi male yan nbe ni olawa ibe si ni ere wa tọlọrun wa para so fawon ya nabi sallallahu alaihi wasallam na pe gbonu ko mo gbele won te ko mo jade bi jade alai mo kan tana allah subhanahu wa ta'ala wa para so fawon pe ninu ile yin na o ninu assignment ta fun yin be ni pe e mo katira olorun oba e mo gbe salati duro e tu amo yo saka nibi bayi ni sharia islam ti wa gbe jade fun wa pe oju e pe obirin o jade gbogbo ata ti ku wale ta fe pada awa ta nbe nle na ta wa na fe jade aba wa ta ti jade to je ko ta ba gbo bo lon le pe ka wole pada ka pada sibi ase olon ka ewo ni o pe wa lara omo wa lara oko wa ati lara ara wa won lohun na ni pe koleto fobirin lati wa nita pe a n jade kaakiri illa li darura ayafi necessity tabi aja kan to wa muliha bukata to kenpa pe ti o ba jade bukata yi o le gbo ko le biya labe bayi wọn sharia islam wa pin sọ nabi meta ni pe ijade obirin nigba mi yo mo je wajib yo mo jọran eyan ijade obirin nigba mi yo mo wa nipo mandub pe number fe nigba mi yo mo wa nipo mubahu ijade re ata ijade re ipo kan ni o wa a fe ko jade a si fe ko mo jade iyo ba wu ni o se kini
ni se nbe mandubu toju mo bawo lasan lo nam ito wa joran yan ka ko lo sibe yan ti emi o fi check ara mi ta fi wo pe ta lo le won sita won e ti won e jade se won lo jade fun rare abi won le o sita no won fi ni faminal wajibi ala al mar'a ta'zil kutiha wa kuti man talzam nafaqatuhu ni pe ati mo pe ati je ati mu tolorun gbe ko awo okunrin lorun la koko ninu aya pe ar-rijalu qawwamun 'ala an-nisa bima faddala Allahu ba'dahum 'ala ba'din wa bima anfaqu min amwalihim aya yen be ati aya tin so fun wa pe eni ta bi mo fun lahu rizquhunna wa kiswatuhunna bil ma'ruf ati aya wala unna mithlu ma 'alayhinna bil ma'ruf ito wa pe take care ni bi jije mimu koda aji tan nabi se sallallahu alaihi wasallam ari ke oro aji amu o wa nbe antu ta'imuha idha ta'imta wa takshu'a idha iktashaita ari pe mejeje anabi ko dama re yo ba no so pe ti aji amu ba ti ku ninu ise wo pe kini ise busi latan tori bayi wani inu to joran yan fobirin ni yoje yomu ati ipese fa won ti ba nbe labere nigba to birin yan ba nbe nipo en ti ore en ti o te ki are o tumo pe ti aje amu awon to je compost number 1 fe en ti joko ni fe en ti je baba fa won obirin ni fe en ti je gbon fa won obirin leleyi ti aje amu ba ti kuro nibe ati awo nibamu niwon ba ti ese ise koja ara eni obirin o ti bukata ko se kini ko be sita mo wa ni to ba je ko obirin bara re lohun nikan boya yi to bara re nipo e ti awon to mo so pe opo aye se ko awon bi mo so won mo lo istila yen ngba ton ba loko ti o wa responsible to je pe aje amu won ko se kini kokan yo so pe iyawo oku lohun abi ko mo so pe awon mu omo kini omo oku aye ina ni won baba won be laye sugbon be bi alaisi kini bi alaisi ile imo jade obirin wa bara re ni ko be abo je n tojo mo obirin ta won to bi ti won ti bo sal kiyama kore ni ti o take care ninu family bukata re ti dorun re yo si je yo mu yi oran eyan ni fun lati wa to mi wa bara re ni ko e ko se n ti o pese ati je ati mu fun o tun wa ko gbo obirin ti n be nta kola abu a ke bi ohun na ni pe nja ti je ati mu to ri so hun lo fe so didakuda so hun ni oje ko moru se to se kini to se o mo se to fi ti obirin ko ti fe so rare dokunrin abi asele abase ju lo ti o to fi gbera re sipo okunrin to fi faulate ofin olorun ba allah o fi faulate adamo tolorun ba damo lara o ti wa yipo nbe ninu awo okunrin to je pe ati gbe oko onira wallahi obirin mi ogbe ko da to ba wa lori ere nbe nu okunrin ko le fo bole lere oko obirin mi o fo bole ko da to ko ba wa ni kini lori speed nibi tokunrin o le joko obirin joko nbe amo wa pe iske lokunrin le se to obirin o le se opo o un tokunrin le se to obirin o le se tori ki ola tolorun ti da won okunrin ni sugba won okunrin na ta sora wa kale debi pe lo fi je pe awon to ye ko be nile ko mo mule lowo kawon mo sowo ti le won di eni ti nbe nita ta ojo wa fi se kini to fi wa di un to baje o wa ni ro obirin be to wa bara e nipo pe ko re n ti o pese ati je ati mu fun o si pe dede fun yo sa jeun ninu sharia islam won ni pelu gbogbo wasail ona to ba le gba to je al mashru'a ti sharia gba lai to le fi wa ati je ati mu re ina ni o gba koda ninu ti won ko dama ni pe won ni kadhara'a baya o le mo dako se pe oko e ri pe oko ni won ti siwaju ninu ba se gbe wa yi tori pe oko se da ninu compound re o le gbin bi efo o le gbin agbado awon nkan ti o mo yipo ti o mo yipo die die abi legbe ile re e ri pe ohun o ti ide kini ko ti ide ta to ba to wa je pe ta na lo raye si to fe se oko mo ni ipamo ju e ri pe en ti mo be loko mo kere lo nka sara kini sara lu sara rin lu woni boya bi oko dida leyin re wa tijaro
ikodama okodida tori pe nnu satan nabi ju epo lola tal baraka mbembe ni si agbe wa mo gboro oniso kuso atalai ni kan se ti o mo so pa nabi ni ise okoda sugun o toro e fun kosimo mo hun oluparo ma nabi nu en to ba so be o sallallahu alaihi wasallam agbe loba bi se mo ja lenu yoruba yen na ko lanu sharia islam na oba ine lagbe ba nabi se gbo la fun nnu se tola di si to po daada to si lola ine ni si agbe wa ajako ba ni won o ka ne ka ka lopo oba yen ka lo daada wa ta jagbe leyin re won ni boyo obirin le se o le sowo tabi ko se kini asinaa abi isi owo a ri pe mete tata koko kai o se se nile o si se se nita o tun ko ti condition o ba gba ko se nile ti o ba se nita bawo ni o se lo condition akoko to boro gbe bota iyo to le fe se nu meteta ni pe kore ni ti o provide ati je ati mu fun to ba re ti o provide ati je ati mu fun ko bukata ko se kini ko bo sita won tabi fi ayi meidan munasib abi laye to ba fit obirin nibe won ni kilo afa ti o fi jade ti o ti fi munu awon ta kakale yi ni pe idha lam yakun la zawjun yakfi a baya ko loko to le take care abi ise toko yin o se kini ko kaju enbi aje amu oyi to joran eyan ju niyan koda ni bi awo so awon afani ti o ba ri o ni ba musaya tadi sa ni sallallahu alaihi wasallam won mo so fun wa pe aso meji lodun o le jo yo mo joran eyan fokunrin okan la so ti o ba akoko oru mu okan o ba akoko ojo mu o tumo ko to ke bukata inra so ode bani ko ti to ko be sita won ba ko loko abi ipa oko yin oka o tumo ko ngba mi awa le nila kai a le bise to e ka se pelu to ba je pe tori ka wo le daabo bora wa a le seri ise yen sodo kini sodo oko mi toro wa ti de niyan se gbo awo okun la fe sise se gbo wa ni won le gbese won fun tawon ni ojo pe o de mo ba mi se ta si se se gbo won la won le jule woni ti o ba wa ni oloko ko tun ni awon ti o je wali yu ba baba re abegbon re abomo re to dagba to le take care lo to bukata e wa ja wo bi se ta be mi se nbe yi o nira fun mi lati le ru awon se a fe ru ponpon a fe se kini ti obirin ba ko yada egun obirin ti wa dabi okunrin te pe ko da mo bere gan so pe iwo ni sugbon san ri seri islam mu se nbe ka won to ba je ru osise owo be ko mo binu a fe ka jo pira wa pada ni atawa ta ba bara wa ni condition be ko da debi pe a ni fe gba okunrin mo pe okunrin o ni sise bi obirin ta ni so pe to bi a se yi ke se se kini se obirin sugbon igba ti wa yi ori ti diru iru wa se kini iru dori wa nbi wahala obirin to ti dabi okunrin ki la ro pe o sele laarin won atoko re tori pe to ba pada ya nigba bi ka ti gba engine lara okada kan ka wa gbe ti omi si ni ohun ti o mo fon na niyan to ba ti ya ohun to birin yan mo gbe jade lo ohun obirin okunrin abi won okunrin tori pe si okunrin ni nse iwo ti o mo wo ni wo okunrin eti ti o mo fi gboro nigba to ko ba nba soro na leti kini eti okunrin ta so pe ija kin mo be lara okunrin yato okunrin ni fe ki obirin control to bi n ba ti wa gbe awo yen wo to ti ko ni to bi adamo re boko ba address re eti ijokun ni o mo fi se kini ni o mo fi gbo opolo ijokun ni o mo fi gbo irin ijokunrin ni o mo rin isoro ijokunrin ni o mo tori pe adamo re ti yipo tori pe ne ti ngba je ti yipo je ba se radi to so pe ifomo loyan so pe omo mu omu nigba yaya re ije ti nje yen anebi na mo change to bia no fini ka sesa entafe ka sesa ta ba ti pe kan ko ba breastfeed omo ka mo ruta ni be na ni sesa se one ti obirin ba ngba je i mo so adamo to binyo pada gbe wo a wa la gbon ri pe ije dandan ki la pe ni ti o so di dandan ati je ati mu ati ipese boya ni to ti bimo ti o len ti o take care mo jo so fa awon mo re lo nje a wa bro se to ba sheria mu bible awon ta le kale yi ti o ba wa jade awon to le mu jade oni pe a n wa ti je ati mu won ta fi mo pe ati je ati mu yen
a ri pe to bi ni ba nse iddatul wafat igbele oko mi ku ninu sharia islam ti o ba ri ebi kankan ti o toju re bale bi ti abile bi oko oko o si fi nkan kele to le moje ti o fi pari sharia islam yo nda fun ni imura ni won ba lati jade lo sise ti o fi mo ri oni atije ta fi mo pe a je amu ni on to kan pa to ba ti ye leyin be ko gboro jade atade bi pe obi to ko re ku koda ko ti fe ko fe lo aji sharia islam ni ogboro lo sharia islam no mo se kini komo lo tohun to jopo esin re bo se jopo esin to yen leyin to dogba ninu sharia islam ni yen sugbon ti o ba ri je ti o ri mu tori pe ifsu nafs idabobo emi kemi ro mo waste inu awon ti islam wa dabobo ina lemi ile ibe gbugba awon obirin a ngo ata ata jokunrin won ni alawoko ni e boya koloko kosi ni waliyu kaka alamoju to ka to le pese atije ati mu fun abo ti e ni ohun to ko gan pese ko to ta re kosi to ti yawo yen na abi aw lam yakun la ara mutlaqan abi ko ti e leni kaka to le take care abi ani to je n to le take care to le peje si atije ati mu fun o ni illa kan to awikuhu anil kasbi al i'aqo oni ol idene kan to ba ti o le jo sise mo oko elomi ti nbe nu ile to ni accident ti yawo re o si sise kan tele ko yo tan kankan tele mo je kan gba mi amo ro pe ka mo seri agbara o lati nbe lodo wa ngba ta nbe nta to ra mo to le sele si wa ka oni o mo se nkankan ninu ile tori iru gba bayi o ti wa je pe oko ni ko kese to le seri sinu ile pe ya mo se nkan bayi tori ijo ti ta o le nigba ti oko ba gunle boya mo de elomi ti kan lese ni sosu mefa family gan tele boyo na won wo ohun na wa re to le mo wo mo eni won wo ti deni ti won se kini o ti deni won toju ya o si bukata ti jade to di pe yo je senu ara fa won mo na o tun le pese foko won to ba wa bayi obirin le jade nje condition ni gbugba wa ta nbe nta se un ta je ni se un ta mu ni tori ngba ta gbe lekan pe obirin ni yo aye opolopo awokun na ti tuyo wa sinu omi ko to a je pe omi ta fe fi lo ta fe fi sebe ta mo wo ke boya iwa salty re po ti ni yo re ta ba ti tami yi so be iyo wulo a da si to waste ni abi ka ko ti da ye si yepe a si mo pe iyo ta ba da si yepe ko wulo to yi ta ti tun da so mi tori pa le lo mi yi ta da so mi sugbon iyo ta da si yepe se re si la fe da ta bu tori pa fe fi iyo si ka wa bu yepe die si se yo se je sa le bu se wa be bẹẹni ifun awon obirin sita ati da iyo nu aye ati da sinu epe ko si se sa to ba ti to aje pojo ba to de ba iru gbe saye ta wa lowo ohun ni ikolo ko sanu wa won na won fe tu won e danu pe iyo ni won ti preserve re won gbe oko amon won fi o toju n to fe baje ba moju ta won mo yi mo ba nwo kini kini ti mo sai ba mi kanle ya lagbaja to ba mu ne de ba mi yi kini ko ba mi charge kini se pe awon dukia ta fe ko baje a mo yin won ni seyin won wa fe tu won e da sinu yepe se won ni ogba oni so pe eje nbe labe kejebu kejebu ti eni ko nbe labe ase afin ase olohun oba wa qurna fi buyutikun wala tabarrajna tabarrujal jahiliyatil ula to bi ni oba ro ni to le fi gba bi abukata re nbi aje amu yi won o le jade koda ijade re o je kini yo je dandan tori ko bodo ku tori pa je amu ko pese fun ra a ri pe ti wa la ba fe lomi ko se ka ku ni sa wa ni jeun ni tori pe airo njeje o le tasabbaba al mauta wal marad o le sokun fa iku ati are wa ibqaul ayat isaku e mi en ti ba si nbe laye bi o ko kan te mi mo je menu ke baba ku kini ise otan so ko si gbegbe aye aponle ni pe ko mo ri je ko mo ri mu ati idabobo aponle ara re ti o ni ti lo ti o fi mo wa ta ayasa bi tariq ghayra mashru' ti o mo wa lo semi pelu ona ti se ri ti o halawo obirin mi tori yo je yo mu o ti do nsina obirin mi tori yo je yo mu o nbara ni o nbara ni o nbara ti wa po lawojo wa ari irin ti nje ni to je ko seria ni kodo oboro gba koja ohun to je lojumo lo to ba ke bukata ba to bere ko se kini
ko bara eleyi be ko wa mo lori awon tun be labe oko wa ri pe ati gbe pe boya iya ni boya omo ni boya iyawo ni ipo yo tobirin le wa gbogbo wa lo ko sinu o tumo pe ta ba nra ti ja ti mu pelu abukata ko je pe awon mo wa obirin imo gbe igbaru won ti condition ba je pe a tin ri je a tin ri mo to pe a se le bukata ni obirin se on ta mo pante ta fun awon mo wa se titi mo si nipo be ameri wa fun wa lodo awon to ti saju tolorun fun ni fokan bale tagba awon da gbogbo en te ti dagba ninu eyin iya wa en te ti dagba ninu awon baba wa bawo le se manage awon mo te ko iba tin be lara titi nbe lara ta awon mo yin na ti ko ni se ba bere pe ko mo yin o kiri tori pe ri je ri mu condition ni mo mu yen ti omo re kiri ohun le se pe iwo lomo obirin ko la ta fe le pe ko sise tokunrin mo se kini tokunrin mo se eleyi bayi ba bo na se ngbo yi ti esin ba joko lara re oro yi ni o joko lara re pe bawo la se bo la gbigba ka ma pere wa fun wa na to ti saju koda ta eleyi bala kai mu ara won nasu fun inu alquran atadi sa nabi sallallahu alaihi wasallam koda awon anabi olorun to saju ipile tolorun fi obirin si to si fawo okunrin si pe ka moju to won na leleyi Allah subhanahu wa ta'ala olorun ba wa pa itan awon obirin meji kan fun wa ta ti menu ba tele latam tori ikeke kuku won nipa aje amu ti bukata bere fun ti won fi jade awon mejeji won jade ninu ile baba won tun mo pe ti o ba si condition ije iya ije omo ije yawo labe oko obirin se nti omo jade furufuru afi ti bukata ba bere fun awon obirin meji wo wa ni awon la awon obirin meji eru olohun oba tolorun oba so fun wa pe anabi wa musa ba pade alayhi salatu wassalam ti aba won je ash-sheikhul kabir baba agbalagba kojo kojo o si je ntin sin agutan ina agutan ina lo ni won bi awon na si ti fin re won baba ti wa dagba ko le darin mo ko si lomo okunrin o to ko to mo okunrin ba nbe ise yon ni se kini ko ni to si won ta nabi musa fi ran won lowo ati mo gbotan yen sugba ara ko sinu e die won ni koda eleyi fa to je ko ta nabi musa ri won ka annahu ra'u an yara an-nisaa wasat ar-rijal yantasirna saqi aghnamihin won ni ra'u ohun ni pe ajabahu iba awon obirin yen leti odo pelu awon agutan laarin awon okunrin o si anabi musa le mo pe ah eleyi se tobi adam obirin kon jo mo wo soso obi darin obi ko tun leto lati mo mingu po ma won okunrin ngo ti wo ti nbe nta tele se wo mo jo ti won gbe oni yopa laarin driver ati ro to hun gba seat kale wo bi lo nbe labe re labe ti eni driver ti nyo jia ni won ti gbe owo lo ni won ti gbe owo bo abi won ti e kiyo saarin na ni en to je en to fe nawo to je ko loko ti nbe ngba to orun gbe lo aya re lo mo so rinu si owo re to gbe na ejikare lo mo bo si o se sori won ni pe aye mo wori a orun na ko e ko se ni ti o le se tori ko na ti wo pe won na le o le sunru orun be ko je pe lori ese ti e na lori ti e ni o di ro si ti oro sibe tani ti rin ajo oloko leleyi o awa to je pe o to ti e pa ku atawon okunrin nko ti en ba ti en wori eyo alelujara de ko mi omo la mo le omo sele ba pe ilu bayi ni ale to nwa yo si ba yen nu je ko to n ba ti lo raja so bebe e mo ke awon to la lele ke se pe tori ale o gan ni se di afi ni e mo jade o to ka mo si pe awa ta wa yan ijade re lase o ti kokko fa o leti ofin olohun oba nigba to je pe bukata aje amu onko ke se pe ko to le ni pe awa na ta ji okunrin a je pe wa pe awa wo ye pe ki won le se ane musa wa se le mo pe ah won tori pe kini al aslu ni pe ise a darin a so aba be laarin okunrin akuta je mo dun kan se ba wo okunrin ato bi nisin ise to bi nse okunrin tin se ise tokunrin nse nigba kan laye baba wa na mo pe ise yi se ki won mo pe
mo pe se obi ni ah nigba kan ise ja kan okunrin le se obinrin le se awon fila okunrin le se obinrin le se tori pe ise to le se yara re ni melo wa ni bembe mo lawo obinrin ise ise sa so si jawo abe ko ni be la won se mi lo sirisi te ina ti mo ṣugbọn lawujọ leni o ti dapọ mọra won ati so ori diru alamori wa na wa deri kodo baba wa nse iya ninu ile iya nse baba nita latan tori be nigba ta ni musa to sele mo to wa bi won pe ah kilode to da won mo obirin yen excuse ta won na fun nje ta won ba bi gbo yin obirin te nbe nita ata won mo ati won de ato nbe nita nje isin nje ri un ti se ri afini ke beta te fi beta o wa ni ah la neski atta yusdiru ri'a'u wa abuna shay'un kabir se ko be pe ta baba yin ṣugbọn ti pe ko ba la kai mu ko ba adamo wa mu ipo te ba wa yi ta okunrin po bi ba awa la to wa ndarin kodi awon orin to ke je irin adarin gan te pa ti mo pe idarin ni adamo won saari kawon obi won mo se eleyan juwe pe aslu ni pe awon second be to je pe esa se okunrin ni o wa ni won so fun pe ah awa o ni ti je kawon agutan o mu mi abi ka pa fe pon mi titi ti awon oludaran yoku tun o fi se kini tun o fi ko nbe baba wa si ni arugbo kojo kojo ni won intumo pe ka annahuma taqulan bi ko awon mejeji so fa ni musa pe ad-darura allati iya allati akhrajatna ikwe condition necessity lo mu wa jade nle o ke se pa ke jade baba wa ni oba wa toro ke baba wa ti dagba la yastati an yubashira ra'il ganam baba wa o le sikini ko le darin mo a si ni wo dukia re ko baje awa ta nfo mo ti wa obirin taja ti nkan ke o se wa nko ta si lawon mokunrin sugbọn wo la re wa nu won ton ba ri wo won si owo san wọ́n tún sọ fáwọn ẹbí musa nínú ọ̀rọ̀ yẹn nìyẹn wọ́n wá sọ pé bẹ́ẹ̀ sì ni ń ta wá ṣe yìí òun náà lọ́nà àtijẹ́ àti mu wa ọ̀nà àtijẹ́ àti mu wa ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ o àwa o tún ní láàá nẹ́ṣkì àwa o ní tí pọnmi ní tí fáwọn ọ̀gùntàn tí táwọn ọkùnrin ó fi kó mbẹ́ o tòun ti bọ́ ẹjẹ́ pẹ́kọ̀ ní sẹ́ mu wa ṣiṣẹ́ yìí o nẹ́lítẹ́sìmù ẹni náà ni tọ́fà tá a fi fa tì síbẹ̀ làwọn tá à ń bẹ ń ta tọ́ba ìpẹ́kọ̀ níṣẹ́ ló mú wa àwọn tá a tẹ̀ láwọn tí wọ́n ń ṣiṣẹ́ báyà wọ́n mọ́lé nínú igbó àbáwọ̀ tó pé báyà àárò rẹ̀ là ń gbà láwọn ààyè kan iṣẹ́ yóò ta lè mọ́ sí lóbi ìjọba kọ̀ọ̀níṣẹ́ lọ́ba gbé wa jáde ṣe àpótí ọba sí kọ̀ọ̀níṣẹ́ wọn ni ọmọ jáde tí kọ̀ọ̀níṣẹ́ bá tó wá gbé ọ jáde njẹ kọ silamu n bẹ lara rẹ ni tatọ wa yẹn náà pé condition ti gbé ọ jáde ṣé condition yẹn yóò wá yọ padà sáì dání àbí ọ yẹ kí condition yẹn kọ wá kọ lọ kí silamu ló sì mọ bẹ lara rẹ. wọn ni lẹ́nu sahimu rijal ayé bá wọn ọkùnrin jìjà gudu ṣé bẹ́ẹ̀ ni làwọn ni kí a obìnrin bí ọkùnrin kí wọn lè ṣe kíríkà business ilé ọ̀rọ̀ owó lélẹ́yìí o ilé lọ́pọ̀ lára ti wá léni. Kọ́dà ẹ̀mọ̀ pé tọ́ba ti di ibi iṣẹ́ yìí ìbí náà ti dọkùnrin omi ọmọ sọ pé kódà gẹ̀ǹkẹ́ yọ kẹ́nẹ̀ lọ́yàtọ̀ lára àwọn bẹ́ẹ̀ sì ń lóòótọ́ òun náà ti fẹ́lẹ́ bí ọkùnrin ẹ̀rì pàṣẹ sọ pé tọ́ni àti jẹ àti mu rẹ̀ bá ti jọ tọkùnrin ìṣe ọkùnrin yọ padà mọ́ gbé wọ̀ yọ gbàgbé bó ṣe rí eléyìí ló fi jẹ́ pé mọ́jọ ọjọ́ lójú gbogbo ntọ́ yẹ kó kọ̀lọ̀pọ̀ obìnrin ọpamọ́ láàrin ọjà nígbà tó ti wà ń ta tó ti pẹ́ tí ń jẹ tí ń ṣe mu kò sí tìjú kankan mọ́ bọ́kùnrin ṣe lè bẹ́ òpó ooru mú mi àwọn náà ti ń ṣe bẹ́ẹ̀ níta pínpín bẹ́ẹ̀ àbí ṣé kì í ṣẹlẹ̀ ni àwọn náà ti ń yẹra lẹ̀ níta ọkùnrin òun lè yọkẹ́ kú singlet obìnrin náà ti ń wọ singlet kódà èyí tí ó burú ju singlet lọ wọn ti ń bọ́ lẹ̀ torí pé wọ́n ti gbé
adamo okunrin wo won odo si ako yi tolo ba fi won si Allah subhanahu wa ta'ala won wa so be fan nabi Musa so won ni awa o a mo wo yi ngba ta won okunrin ba se ti won tan ne lawo se kini la do so ah ni jo mo jija gudu won koda wala yamassuna suhu won ta ya yen ko ala nso yen koda okunrin kin fa kin fowo nu wa la kin fowo ko wa lorun we si fa wa lowo eyin te nbe nta na so le so be koda ba se nso yi ibo mi me ti o na mo feel gan pe njo lagbaja bu mi so bayi njo won e bu lagbaja so bayi njo ti won e fo gbo loju pe taniri taniri boda kini kini kan ya kini kan yo wa kawo ka aseyin ti eni ale mi le ko akodo won ti di ya re awa ti ati di kini ati de ko ta buru ta ko ta buru obo won ni owo baje pelu ke kan wa tori ifowo kan obirin bayi iba obirin lo gbo ko sele sawari ara pa nlu eko ni so won a fi han pe doruro lo gbe wa jade necessity a je amu ti oko ja pe a fe se jura wa lo gbe wa jade ngba won a ri be ara won na lo ti ngba won dele are ni ti baba wa are n to ko de le yen nbe nu n to call fun ta ni Musa fi o pe ah o tun ko ani ta ni ba ri awon obirin ti ati je ati mu gbe won jade ti won fi wa ni ai ti won fi silaye nu ile won okunrin mo lu opportunity ba ta jo sise owo ta mo gba won pe ati je ati mu lo le lomi jade mo to baye re je ko to wole ko de lomi nbe to pe olohun ba ki o to le gun lomi pe ah iru yi ko le tele wa lo bi te nlo yi ki le le mo se ta ba wu opolopo taye obirin mi baje 25,000 to da elomi loko o ha nigba ta se tan se awon program oku atomo orukan alimam e mo testify si e bi elomi lere pe kini un te nta te fini mo toro je te se kini to pe opo kini enikan ni ohun nta dokun o bere olohun ko ba se dara fobirin na ni sin ohun ti ko lawujo kini so pe 15,000 se te si oni kodo won o se bokoto gbogbo te yen mo se pata lo won o se nbe to ke se po wo pe oja iyo keko pe to n ba fe dani rekete 15,000 to nigba ni olohun awon to olohun ba ke ti won da nke sapo ti ri sapo atomo orukan yen ni jo ni olohun 25,000 ara to koda tu gbagba le to ba to fe ta mira si se be yin na ni elomi kilo nta ni worobu to nta ko ya fo kini kan 25,000 elomi 10,000 5,000 kareti tori ta ba moju to won ka wa ni o si pada saye wa awa ya yin to ye ke be le ba fi ri omo ita ode ode na ni oju awon mo ni o si kini loju won wa en to ba ni omo jade yodo tare ni do mo so ko eni ke o le ti mi mo le o eyin o pe won lo wa won ni ko so ile doja ko di en ti omo gbele ti omo pawo lai je pe en tin sagbere kọda to mo so fun pe awa ti close ataja mo o odola enikin o le damila mu to ba ti sun nikan mo jimi o se to lo ba keyan tan o yato siwo to ni sun gba ta won yoku ba sun tori ko fe ta ti yan ba ti wa labe tenti olohun oba labe asere bo lo si mo si fun yen ni ile ilo amu ni Musa ni o wa ah o wa ti ke awon oba won pon mi so ko mo wo ni pe ah to ke le hasi to bi kalasan o lo fe li ekunrin to ba jo kunrin re to ba obin laye ti o ye ko birin obe ara re o mo pa pe inu re o si mo baje pe ah awon yonu aye ni mo je nkun won lowo lati da won sinu yepe mo je nkun won lowo la ni Musa se ko won e so mo re won e se yawo re koda ko mo won ri e mo pe ah obi ni ru condition ru se bayi koda ro wa na to lo n ba kenan ta ra lo mi to yo bi omo bi lo je ke o je kere ta ti ri pe koda le lo bi si awon se owo mi ta won to mo soro alfa sign a fe da ko si owo keni to ye ko do ka to ba je won dai ni won select ya o so ke la ko ya sa se kini kan o ye po dada so ti ro so se kini kan ti o ba je ni ti won e ru omo obirin yen la je ko fe sagbere o ko ah da kun wa won e se bi Musa ni yen ya ki lu de o ye ki wo wa school o ye ki wo ko se ko de mi ti re n to se be to fi ro ni be saya owa ni a o to ba ni ba ko ada mo wori class wo lode abi kilo fe se mo wa mo latola in fi o si bi se e ti wo na se yen tori pe a mo ti o gbeyan wa na lola
faliyax ọlọrun ba ni kẹni tohun ni omo ncho gbeyin re lola ko moju to awon omo olomo tori pe awa ni a le mo si mo leni time ka mo akun oludayo aye sino yepe to wa je pa ni ri un ta je ele ni wahala to kolopo okunrin ko si opolopo nfe yawo won gbadun yawo mo tori pe iyo to ti dapo mo yepe lo fe laya elomi lana iyo to ti dapo mo yepe lana ni yawo olomo fun wan ru be an jo si ri be olomo ji won da be ajo muju to won ni koda yawo omo elomi lo je pe iyo ti won ti dapo mo yepe yawo inu ile won wa ni rogbo tori pe kini yepe abi okuta e wa ninu re se abe wa keyan je laje gbadun bayi oku dun to ba ti wepe nbe bayi ibanuje din ko se bi erin bi ko mi eyi o to le je nu nje wa ni ani musa wa kun won lowo bata ni wa de tun ri kia re won ni gbogbo ya ko ah baba awon ni to so pe daddy bi se wa se ri to bi o se to le a fe ke gba eniyan sise ka wa o le mo lo ta mo o tun mo pe awa to je pe opportunity ati gba okunrin sise to wa je pe obirin wa la nse kini la nlo bi pe a mo iyin obirin a si mo yin contribution won nu gbe se aye tori pa fe sanwo se pe ati je ati mo ba jade ma so mo daddy pe to condition la ku fi se kini ati rokunrin kan ni won fi lo ba Musa labe igi to joko si mi to na nbe lohun ko rabbi inni lima anzalta ilayya min khairin faqir muni olohun o ba pe to gbogbo to ba so ka lori mo bukata ore re o olohun si gbo re yen wa won employ re ati gboro yen tele anta ajura ni samaniya ijajin fa in atmamta ashrat fa min indik so baba yi wa gba sise awon obi yen pelu mo re won pe to won o ka fe mo jade o ya to so pe mo le se kini kan ise okunrin wo obi ke daddy property yin emi ni mo manage e yin mo se kini kan o to ni property baba re ni sugbo si o je ko fe property ara re so fe lu si re atal kiyama re latara to pe se ti se ti e lo fe si gbogbo wahala ta wa ba gbe bo lati ta eyin ni let me step it down ara to gbona ori tin fo ni ibanuje tin bo ti o je keyin o sinmi sugbo ati wa jo jade wo gbigba nuje lati emi na gbede ti wahala o de e ri mo ri loni wona ko e ri mo ri loni ni koda ngba to bu mi emi na bu ngba ah ngba to nu wo fun suka emi na bu ona ka emi na to ba di jola mo gba wahala nsele awujo wa o fi to mo o wa se be awon fa wa ni baba yi o gba nabi Musa sise o fi da gbogbo ebi re ati business re o fi save awon mo re ni bi farakinra ifayakia iropo ma won okunrin olokunrin ati lati fi da gbogbo ifokanbalẹ nnu ebi re se gbogbo ata lo mo obirin le se gbogbo alokin wa balẹ sawon mo obirin yen sa le sun ka fowo rori ara se gbogbo en to te niyawo le na lokan re balẹ so nibi ti a duro si leni ohun lele ni pelu ogun olorun oba a tun bo sinu awon ohun to ni se pelu leyi nigba mi wa sallallahu wa sallam ala nabiyyina muhammad wa alihi wa sahbihi wa kullu man tabi'ahu bi ihsan ila yawmiddin assalamu alaykum wa rahmatullahi wa barakatuh wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh kun fu allah subhanahu wa ta'ala wa ti usini lorun ni mo ti o kun ti akiko ko wakati kan sey ta tin so ni pa pe kilo ohun to le mu obirin jade ko labe umbrella baba re ni oko re ni ati be be lo olorun ba le kala ko je ka gboro de ni agboye olorun ko sanu wa koda nigba ti e n so lo ni mo reti ojo kan fe sirin ajo wa ni lo joko lori pijo loke mo diwo mo oko eru yen rere won ni awon bi genu o diwo mo ekini survive mo aye dekun emi o ba diwo mo be ni njabo won leyin oni jabo no ba di mo genu jabo e je njabo mo ti fomu yen je njabo to ba pe njabo olorun ko sanu wa awon obinu won so be fun mi olorun ko kun enikokan wa lowo na pelu arun olorun awa ti aba ni bere kan abi keji lati bere e ba ni gbe pe won e ti wa pelu wa o wa alaikum salam wa rahmatullahi wa barakatuh ko ti n pe naam oruko yin ati bidafi ko amin naam bere yi sa naam naam ati we juma ati we janaba ni fas haido to tu ba mu
kase kagbomi kana kusun to burun be sharia gba wa laye re lati se be so e wa ni se iwo yen la ko we saaju ni abi abi ka to we tawon lo se locks abi ka to we tawon lo se locks ko se ta le se nbe to ba je ka ba fe lo fi iwo yen pelu aluwa la re a fe lu lati lo fi kirun ta ni saluwa la mi ka we keyin but abati we saaju atun ale we saaju as le we keyin so bi ile ise ri ni jazakumullahu khairan naam e ti wa pelu wa wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh ko yin bi je jin pe na bi bere yi naam naam idajo re alakoko na ni pe anabi sallallahu alaihi wasallam so fun ko da en ti o ba ti gbo ri ninu okunrin ko mo re ti pe oni ogbo ti e kini yan o fe loju so tun ti nkan yen anabi sallallahu alaihi wasallam ti so pe inu si awon obirin yo ta nabi nsoro won pe pe awon ri won tun po ninu na so ile kufranul ashir ona ni ay muri so ti pe kilo ti se eni o to ja bi ka wa ti a lu obirin lado so ni pe na mo fi so pe okunrin ti o ba ti gbo temi na o ba ti gbo ri nisin ki mo wo pe boya olorun le pe kon so fun emi na idajo re na ni pe ko muri tori pe emi mo so oro kan pe gbogbo obirin awon ori kikan be te pa won ni won ni obin won je ajike ta ba jin ake won abe ko ni won je arike ta ba ri won ake won so won si je asake o na ni pe obirin po nta eni ke wa sa wole sa pe wo mo fe fe o si olori abe ko ni o ti e sa wole sa tori pa won kan be ti won pe won ti wa kun ni o te sa mi ni kan wa ko re ni kankan konu da bi o ba se ori mi na ina ore ni alaka mo wo ke a fe ko wona a si fe ko jala imu lodo olorun pe o wa ni se olori o gba pe ijoba yi o gba pe ijoba ko da jo mo pa o le rin ore lele yan na so ka fi suru to kolon ko sanu wa na oruko yin bi te tin pe o wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh oruko yin bi te tin pe naam naam ibere won ni pe obike ba se mo pe obirin mo je awe won wa ni se eyan le gba loni teyan o simi abi bawo be ni to ba je pe a fe san ko lowo ramadan ni wa papa julo en ti je ba ti e po to si fe ko san si wa ko to san shawal o ya to se en ti ke ngba awe ojo juma ti o je ko lowo ramadan so ali sibe bo ti je pe ta ba le gbe sojo mi ti o je juma ifin lola wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh naam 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 gẹgẹ bi oro ti e so wa le sam to ka tu pe eni ti o fe yawo to hale ha so obirin yen boyo bi abọ kọlọ wa ni agbara won o gbe e ha yen mo bi kislam omo ye yen ni ko si un to ni se pelu pe agbara mi ogbe amo melo gan lo nu awon sahaba ri ta ban ka ka fa wa abraham ibn hauf abubakar yo pa lo kini le pa zikir so talika po no won baje so owo ko diro mo ro obi on he hawo ko he hawo so ji ka ko gbiyan segbe kan won to ne ban ko ni tan tin ba ti ha ha afike se bayi afike se kini kan ora to ba ti tan to yan ba lo nko abo we lo so eleyan o ni se pelu pe wa ni won gba shop fun to ba won ba fe gba shop na ni to ba ti mo pe gbogbo mo jemu to le pe lara re a pe ko sun to buru me sugbon ti fi daju boya ta le oko re so die o yo shop yen si fun abi ko wa un ti o mo ta ninu ile bi alquran si gbe wa yen so ko wa ko n fe lo gba shop ati treat e papo mo mu ti be nbi n lo die die niyan so bo se je ni now e ti wa pelu wa wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh naam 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 to ba je pe won eyan fe fe christian ko wa ri en ti o si baba igi re tori pe muslimi lo le fa omo obirin fun oko so baya mo christian de so ni ti di muslimi abi ko ti e di muslimi gbon wa le ko yada bo se je yen to je pe o en to je muslimi to ba je pe christian lo ne ba wa christian ni baba re le se kini o le se waliyu re to to pe un te ba n bere niyan o pe omo obirin o fe sin re le wa muslimi si lo le kesi o le ko ayada en baba re to je lesin re ni o se waliyu ni kare
ti won mo biyan ba ti embrace Islam to ti gba Islam baba yen ko ni o se baba igire tori en ti o je muslimi o le se waliyu fun en to je muslimi tori pe ohun ti high ni ranki lesin ju lo ninu sharia Islam a wa se tawilu wilaya e wa le re ni kankan ninu ebi ta le wo ije baba igi ni sodo e to je muslimi e wa en to je imam ninu ilu so ti ye to je awon alase esin won wa se kini awon wo take ya iso igi omo yen fun eniyan ti won wa nipo baba igi. So bele se je ni titi ojo mejo ti ya tun mo pade subhanaka allahumma bihamdika ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.